ẹni bàbá ọ̀dàlẹ̀. Atentori yan fi atonto saloba awon meje jalari fi ni won odale ni baba odale e ta kan we ilo siwaju funji le mi ro mi o sinu afibisolore lo sore afibisolore ni baba afibisolore ore ti o ni tumo owo lo npajumo eyi to ye kan maro owo lo ye mo si oro ti o ni tumo owo lo npajumo eyi to ye kan maro owo lo ye mo si be soro ni la kaye koni tete ti gbo te ba ti hun iru oga wa ma wiru oro ti o ni tumo owo lo npajumo eyi to ye kan maro owo lo ye mo si abeko te ba soro ni la akaye koni fente ti gbo te ba wa ti hun iru oga wa ma wiru oro ti o ni tumo owo lo npajumo eyi to ye kan maro owo lo ye mo si emi ronu lo siwaju fuji eyin ronu ba nse ma dale so papo fuji yo gbodo lo ipopu tin gaju wa lo agbodo da won pada sibi to wa ta ba wan dale ara wa ba o la je be lo si waju ala ala boga ba ro mo je fi ba o la je be lo si waju aten tori yan fi aton to sa lo ba awon meje jalari fi ni won odale ni baba odale sebi àwọn dá barista ni ṣe é kó rí bẹ́ẹ̀ àtẹ̀ntorí yọ. Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.